Máàmi ẹwà tó mi lọ́lá o, mo rẹ́ni kejì àyànfẹ́ tí ń sọjọ́ bí lónìí mo wá kí. Mama Kausar abẹ́fẹ́ adé, ṣebí wọ́n ni mò ń pè. Mọ́ ṣe bínú pé mo bá ọ lóyè mo pé ọ lórúkọ. Mèbí lórúkọ là á pọ̀ Bàládé. Lórúkọ là ń pè lóyè láwùjọ ni. Mo bá ọ láyé mo pé ọ lórúkọ. Máàmi ọmọ Làbákẹ́ o. Mo bá ọ dúpẹ́ wípé òrọ́dún tuntun. Mo pé o dúpẹ́ lọ́wọ́ orí rẹ̀ àpèrè o. Dúpẹ́ lọ́wọ́ ìṣẹ̀dá rẹ tí ó padà lẹ́yìn rẹ̀. Orí ní gbé ni, orí ní ńlá ni. Ọ̀pọ̀ tí wọ́n jọ bí yín, tí wọ́n ti kú, tí wọ́n ti rè wálé àṣà o. A ò mọ̀mọ́ fi yọ wọ́n o. Ṣe la fi ń bọ gbórúkọ Elédùmarè ọba Gani tó dá ọ sí dọjọ́ tó ní. Kóríwá jẹ́ ó pẹ́ nílé ayé, kó pẹ́ bí mọ̀ pẹ́ ṣe ń pẹ́, kó dàgbà kó dògbò. Máàmi kó dàgbà kó dògbò lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Mama Kausar abẹ́fẹ́ o. Ẹwà tó ní mèbí wọ́n náà ni mò ń kí. Mama Ọlámilékan àyànfẹ́ o. Ọmọ Làbákẹ́ o, ìwọ ò máa ní fọ́dún eléyìí ṣòpin. Ìwọ ò wá ní tọ́nà ogójì ọmọ, ò ní mọ̀ sáré ọmọ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Máàmi mo rẹ́ni kejì àyànfẹ́ o. Mèbí wà lọ nínú rẹ̀ oníwà èrè. Mo lò kú ọdún ó sì kú àṣeyẹ, kájé ó wá fi lè rẹ̀ ṣe bùgbé. Máàmi ẹwà tó mi lọ́lá àyànfẹ́, orí ọdún wá nílé ká mọ́ ṣe rí ọ̀wọ̀ bí ìran. Ọmọ rẹ̀ kan ló pè mí sórí aago, Kausara o. Abẹ́fẹ́ ló ní wá bóun kí wúrà òun tí ń sọjọ́ bí ló ní wípé ó kú ọdún. Ọlámilékan ló kú ọdún kò sì kú àṣeyẹ ni. Abẹ́fẹ́ ní àrídùnnú mi ni. Àkànní wá bá mi kí, ìfẹ́ ayé mi ni. Wá bá mi kí, wá bá mi kábíàmọ́ òtítọ́. Abíàmọ́ àgbọ̀já gbọ̀rọ̀ pọ̀nmọ́. Abíàmọ́ tí ń dúró tọmọ níjọ́ ògúnlé. Ó ní kó pẹ́ láyé kọrin kése. Mo ló kú ọdún ó sì kú àṣeyẹ, iṣẹ́ rẹ̀ ò wá ní dojúró. Wà á mọ̀ rí ṣe ni, ìwọ ò wá ní ṣiṣẹ́ fọ́mẹ́lòmíràn jẹ́. Láṣẹ Elédùmarè ọba, iná wá délé àwọn bàbá rẹ̀. Igboore àṣà ní ìṣẹ̀lẹ̀ o. Igboore àṣà ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ ni. Mèbí wọ́n lọ́mọ dápá. Ó yá mo ní o tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó mọ gbọ́ bí ń ti pọ́ kìlì àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni. Òní ń dákó má nà, ìwọ lọmọ ẹni fúnni là ń lù pa. Mèbí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Igboore àṣà ni ọ́, Igboore àṣà ni ọ́. Ìwọ lọmọ akébí ọlọ́lá. Mèbí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ẹ̀gbá mọ́ ní sábí o. Ìwọ lọ máa gbòǹgbò àkàlà, ọmọ ìrìnjogún ọ̀la, ọmọ lákẹ́tì, agbójú lọ́wọ́ òjò. Mèbí wọ́n lọ máa gẹ̀ẹ́sì bàǹbà, ara àké máa jó o. Ọmọ àjọgbẹ̀rú nìyí, máa jógbẹ̀kọ, torí ẹrú ní ìsinmi, ẹ̀kọ́ kìí sí ènìyàn. Mèbí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ìwọ lọmọ rò tí ń jó, mèbí wọ́n lọmọ rò tí ń yọ̀. Yùmùyùmù lóró kúkú ń ké, mèbí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Wọ́n bí Ọláké, òṣèlú gbó kẹ̀kẹ́. Wọ́n bí Ọlágòrá, ògbólóhùn bí ọ̀jẹ̀. Ìwọ gangan ni lákẹ́tì, mèbí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ó yá dákun wá jẹ́ ìfìyẹn gbalẹ̀ àwọn yeye rẹ̀ lọ. Mèbí wọ́n lọmọ Tápà lẹ́yìn pé olúbísí ọmọ ẹranko yáyò. Èdè ànú mi yọdún ọkà lódì kókó. Tápà olúbísí, èdè ànú mi ọmọ afárọ̀ dáná kulikuli. Tápà mo lù kú sómo, mo jókòó sókè ń tó tọ́ya lọ. Èrò gẹ́gẹ́lẹ́ àwọ̀ ẹ̀yìn wo, èmi tí mo yàn rẹ̀ tí mo yan Tápà lálẹ́ nílé olúbísí. Èrò túbá, ata túbá, tìmọ́tì túbá, àlùbọ́sà túbá, ìpà tóró túbá o.
ipa tóró wọn ní tó bá ọ̀tẹ̀ẹ̀tẹ̀ ni yóò fojú rẹ̀ ẹ máa bò mẹ́bí nínú ilé àwọn yeye rẹ̀ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni ǹjẹ́ tán bá rí ta ní nǹkan ewì kí ọ̀la tẹ̀ kan mọ̀ pé Adésínà lèmi ń jẹ́ Abíbọ́láì tara ń fẹ́ Àkànní Akéwì Àgbáyé lórúkọ tèmi.